àtàṣà o. Òlàjú ń bá ṣàwọn jàkadì lọ́wọ́. Ìjà yẹn máa pọ̀jù, ó pọ̀jù, ó pọ̀jù. Òlàjú fẹ́ pàṣà o, ó fẹ́ pàṣà o, ó fẹ́ pàṣà o. Ẹ làwọn o. Ara mi rírí mo rórí ológo látẹ̀wò. Ayédáyé ọ̀làjú ohun gbogbo ń dojú rú. Ajẹ́gbẹ́ ká tún máa kíra kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ bá ti ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbóhùn mi àti láti máa rí mu kétékété yálà lórí ẹ̀rọ dàsímílétìkò lẹ́yìn ni tàbí lórí ẹ̀rọ móhùnmáwòrán yín ni. Orúkọ mi ò yí padà o, èmi náà ń Délé Akínyẹlé Adébísí. Ẹ káàbọ̀ sórí àkànṣe ètò tá a pè ní Òlàjú àtàṣà. Òlàjú àtàṣà oríṣiríṣi ọ̀nà ni ọ̀làjú ni ó ti gbà hàn àṣà wa léèmọ̀. Ọ̀kan lára rẹ̀ tí ètò yìí dáyé lórí òun náà ni òwe, ọ̀rọ̀ sísọ. Tábánikà máa sọ̀rọ̀ nípa òwe, ọ̀nà tí ọ̀làjú ti gbà hàn òwe Yorùbá tó ti gbà hàn án léèmọ̀ ó pé oríṣiríṣi. Lára àwọn òwe tí àwọn èèyàn wa ti tán ń ṣì ipa tán sì ń ṣì lò ní ayé òde òní, ẹ̀jẹ̀ amúkan bẹ̀. Ẹ rí i pé ó mọ̀ sọ pé yẹn bó ti wà ní líìkì bẹ́ẹ̀ ló wà ní gbàǹjà. Ṣé wọ́n gbà á? Rárá wọn gbà á, wọ́n ṣì í. Kí ni ìtumọ̀ líìkì? Kí ni ìtumọ̀ gbàǹjà? Ẹ̀jẹ̀ amúlẹ́yẹ kọ̀ọ̀kan. Kí ni ìtumọ̀ líìkì? Ìtumọ̀ líìkì ni ibi tó ṣe kọ̀rọ̀, ibi tó ṣe kọ́lọ́fín tàbí ọwọ́ ọnú. Ìtumọ̀ líìkì nu ibi tó pamọ́. Kí wá ní ìtumọ̀ gbàǹjà o? Gbàǹjà tí Yorùbá bá ń sọ̀rọ̀ nípa gbàǹjà, obì ní ń jẹ́ gbàǹjà. Oríṣiríṣi obì ló wà o. A ní obì àbàtà, a ní obì olójú mẹ́rin, a ní obì ìfun àti obì ipa. Àmọ́ obì tán ń pè ní gbàǹjà, oríṣi obì ní ń jẹ́ gbàǹjà. Ṣé wá rí pé kò wá mú làákàyè lọ́wọ́? Kéèyàn wá sọ pé bó ti wà ní líìkì bẹ́ẹ̀ ló wà ní gbàǹjà, bó ti wà ní kọ̀rọ̀ bẹ́ẹ̀ ló wà ní obì. Ṣé rí pé kò mú làákàyè lọ́wọ́? Kí gangan ni eléyìí tó tọ̀nà rẹ̀? Èyí tó tọ̀nà rẹ̀ ni pé bí ó ti wà ní líìkì, èyí ni ibi tó pamọ́, bẹ́ẹ̀ náà ló wà ní gbangba. Bó ti wà ní líìkì bẹ́ẹ̀ ló wà ní gbangba. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, á tún jọ fà ìkúdẹ́gbẹ̀rà ni. Délé Akínyẹlé Adébísí lórúkọ mi. Ẹ jẹ́ á máa kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́, ká máa kọ́ wọn ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. A ní kú o, èdè Yorùbá ò sì ní kú. Títí ìgbà míì tá pàdé Tèdétayọ̀ ńkọ́, ẹ ṣeun gbà. Ẹ kú dédé àsìkò yìí láti gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ ohùn mi. Èjìrẹ́ ló ń bá yín sọ̀rọ̀, aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ K-Sweet Designer. Ìkànnì gbádùn ẹ̀mí ẹ̀ tàn láti ẹnu bọ̀dà Délé. Ẹ láìkí ẹ fọ́lọ̀ ẹ Facebook, Instagram, káàkiri gbogbo ẹ̀rọ ayélujára, ẹ máa gbọ́.